ọ̀rọ̀ bọ́ lẹ́nu Ọọ̀ni àti Alaafin lórí ọ̀rọ̀ supremacy. Kí lọ̀rọ̀ táwọn méjèèjì sọ? Kí l'Ọọ̀ni sọ? Kí l'Alaafin sọ? Ṣé báwọn méjèèjì ṣe sọ̀rọ̀ yóò ròkun gbàgbé àìsí fàwé góńgó? Ọ̀dà mo ti gbọ́ tí o. God bless you sir, God bless you ma. Sí ọ̀rọ̀ táwọn méjèèjì sọ, like I said, ṣé yóò rodò yóò lọ mú mi? Yóò jẹ́ kí ọ̀rọ̀ supremacy kó rodò kó lọ mú mi? Àbí yóò pọnkún ni? Yóò yanjú ọ̀rọ̀ ni àbí yóò tún dákun? Èmi kọ́ mo kọ́kọ́ gbé jáde, àwọn ọmọ Ọ̀yọ́ náà ni wọ́n gbé jáde ká lè bá mọ̀ wípé àgbà tí ọ̀kẹ́rùn sọ̀rọ̀, irú àgbà bẹ́ẹ̀ yóò padà kẹtàn sáré. A gbọ́ ọ̀rọ̀ tí Alaafin sọ, a gbé èyí tí Ọọ̀ni sọ, a play fídíò láti clear ọ̀rọ̀. Ó wá possible kẹ́ẹ̀tì come across ẹ̀ rí tẹ́lẹ̀, ṣùgbọ́n láti jẹ́ kí Ọ̀yọ́ mọ̀ wípé ọbọ̀ ugọ̀ tinú ọ̀bọ lọ̀bọ̀ ń ṣe lọ́wọ́. Èkì ṣe pé bóyá ń tá sọ láàmọ́ o, ọ̀rọ̀ kan tá sọ náà lẹ́lò lè tó dídí ìlú lọ́jẹ́ adákẹ́. Kẹ́mọ́ ní lọ́kàn páwà ní mọ̀dàrú àwọn bá sì jẹ́ àti wá fílẹ̀ pẹ̀lú èròǹgbà pé bàbá dàgbà ju bàǹtẹ́ onírù ọmọ ẹni là á bọ̀ fún. Bọ́yẹ kẹ́yìn èèyàn wọn yóò sinmi, but unfortunately orí tí ọjọ́ bẹ̀ sísàn ò ní yé tami sílá. Bí ìyà ò bá sì jẹ́ ní ìyà ń rí nǹkan kan pànù lọ́wọ́ ni, because ẹni tó pè mí jò ní ń tọ́jẹ́ kí n mọ̀ wípé òkú ọ̀rọ̀ mi ń bà wọ́n dáadáa ni pé wọ́n ní ká sinmi ìtàn sísọ, torí tá a bá wò dáadáa à ń expose ara wa fún ẹ̀yà míì ni. Mo wá ní kò sí ń tọ́kàn ẹ̀yà míì pẹ̀lú nǹkan tá à ń sọ, bẹ́ẹ̀ ẹ̀yà míì bá dẹ̀ gbọ́ nǹkan tá à ń sọ, àwa náà ń gbọ́ nǹkan táwọn ẹ̀yà míì ń sọ. Ẹni tó bá fọmọ ẹ̀ sílẹ̀ tí ọkọ̀ lọ́gbọ́n olóko ẹ̀ sílẹ̀ ọba yàn mẹ́bọ. Báwọn bá ti rí ní rí páwọn ò lè báwọn èèyàn wọn sọ̀rọ̀, ṣùgbọ́n àwa tá a lá ń sọ̀rọ̀ nípa Ọọ̀ni, àwa lineage, a cool, a gentle, our understanding, a fẹ́ràn ìjà, a nílò ìjà. Ẹran tó mẹ́rẹ̀ ìjẹ́ lọ́jẹ́ gbẹ̀gìrì ọ̀sán ní tó dé lóní awárí òun. Ẹ ń sọ òkúta lóní la fi ṣe ló béèrè ìdàrọ́ padà. Sọ wá jẹ́ ìyàlẹ́nu pé àwọn èèyàn wọ̀nyí ó dàbí ẹni pórí ibi tán ti ń jẹun nù. Àwọn èèyàn kan sọ pé dẹ̀ sọ pé Awíkonko tí bá ṣe pé torí ọ̀rọ̀ Aláàfin ló fi ń jẹun, ó yẹ kó ti tó ìgbàdógójì, àwa ti dákẹ́ ń bẹ̀. Láàrin bí ọjọ́ bíi mélòó kan, ẹ̀yin èèyàn mi lẹ́ẹ̀gbẹ́ ẹ̀ rí mi lóde, àwọn tó rí mi wọ́n rí mi fírífírí ni, èmi náà kọ́ o. Oge ọgàn la fi ṣe o, software la ní á lò o, ńlá àrílò o, ńlá lò ní o, jẹ́ kẹ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó rí ìta ń ṣe aláti drop ẹ̀. Base film, God bless you sir, mi ní wáyé tì, mo rí tíkẹ̀tì àbí stíkà tẹ́ra fún mi. Mr. Wálé Ọláwálé Ọlá, God bless you. Mr. Taiwo Kasim Abdulrahman Adéribigbe, God bless you. God bless you sir. Now nítorí àkókò wa, ọmọ Ọ̀yọ́ tó post nǹkan, kí ló post, kí ló prompt mi, kí ló gbé mi wá gangan. Ó post àwọn pictures, ó wá back ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀. Ó pe title ẹ̀ ní The Royal Lineage of Power. Odùduwà tó Ọ̀rànmíyàn tó Ṣàngó tó Aláàfin Ọ̀wọ́ Adé, Ọ̀yọ́ would not bow. Mo nígbàgbọ́ pé ẹ̀yin èèyàn mímọ̀ pé wọn ò ní fi kún nǹkan kan, ǹdẹ̀ ní yọkú ń bẹ̀. Tí n bá fẹ́ yọkú ń bẹ̀, bóyá kí nǹkan má bàa bàjẹ́ tàbí kọ́ má bàa dà nǹkan rú ni mo ṣe máa yọkú ń bẹ̀. Bó ṣe title ẹ̀ nìyẹn o, kódà wọ́n ṣe graphic design láfún ni. So wọ́n ya picture Odùduwà tiwọn,
wọ́n ya tọ̀rànmíyàn tí wọ́n ya ti Ṣàngó wọn wọ́n á fi picture Aláàfin Ọ̀wọ́ Adé síbẹ̀. Ọ̀yọ́ would not bow. Ok, kò sí wàhálà. Wọ́n gbé picture Ọọ̀ni síbẹ̀, wọ́n kọ abọ́rẹ̀ ilẹ̀ Yorùbá. Wọ́n gbé picture Aláàfin Ọ̀wọ́ Adé síbẹ̀, wọ́n kọ ọba ilẹ̀ Yorùbá. Wọ́n wá gbé picture ọba Lámídì Adéyẹmí bẹ̀, wọ́n kọ the king that lived history. Òun lélẹ̀ o, ẹ mọ̀ pé mi ò kí ń parọ́, mi ì dẹ́ mú kan mọ́kàn láyé mi, mi ì dẹ́ jẹ̀jà ibi. Àwọn wá gbé picture ilé síbẹ̀, Aláàfin ni àgbà ọba. Mo rí pẹ́ẹ́rì yẹ̀yàn mi rí. So kẹ́ ẹ lè mọ̀ wípé àkàndọ́ra kónkó kì í jìjẹ̀bi. Bí ọba dẹ̀ ní nítòsí ẹ̀sẹ̀ kì í dédé sẹ́. So apilẹ̀kọ tán fi bẹ̀ lélẹ̀ yìí, gbogbo ọmọ káàró òjíire. Ẹ bá mú kàlẹ̀ tó ẹmu tọ̀mẹ̀ mú tàìkú ti ṣe baálẹ̀ lọ́rọ̀. Aláàfin àná ni wọ́n ló ṣe ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú oníròyìn. Sorry. Title tí wọ́n fún Ọ̀yọ́ province was constituted on January 14, 1914, and Ife and Ijesha were all under Ọ̀yọ́ province. Ká sọ wípé ní ìsìn o, ní Ìbàdàn North local government tàbí Ìbàdàn Central ni ọba wa Rashidi Ládọjà Olúbàdàn tilẹ̀ Ìbàdàn wà. Káwa ní torí pé ní the same local government yẹn àwọn ọba míì tó bá wà ń bẹ̀ ẹrú Olúbàdàn ni wọ́n. Àbáwọn ò kí ń sọba, àbáwọn ò ní tàn tiwọn. Eléyìí ó kéré. Now, an excerpt from the interview granted by His Imperial Majesty Ọba Dr. Lamidi Ọláyíwọlá Adéyẹmí III, CFR, JP, LLD, the Alaafin of Ọ̀yọ́. Question: how would you describe your relationship with other prominent Obas in Yoruba land? Alaafin: very, very cordial. But there have been some controversies concerning supremacy. You see, the issue of who is supreme among the Obas is a 20th century phenomenon. Ẹ̀yin náà ti come across ẹ̀ rí. Now, no Oba can say he is greater than the Alaafin up till now. There is no Oba who has come out to make such claims. They only use surrogates. If any Oba wants to attack the Alaafin, he uses a baale or another inconsequential element to do that. Whereas the Alaafin has come out openly to say he is the head of the Yoruba Obas, and nobody has controverted that. Nga ta sọ njo ni pé project l'Ọ̀yọ́ ń gùn lé, project l'Alaafin Ọ̀wọ́ Adé ń gùn lé, ntí bàbá bá ńlẹ̀ ni bàbá tẹ̀lé. Téèyàn bá wá ká wá sọ pé èèyàn bá project kan lẹ̀ tẹ́ni ò dẹ̀ nígbàgbọ́ nínú project yẹn tàbí tí ò ní interest, èèyàn máa ń ṣẹ̀fẹ̀ sẹ́gbẹ́ kan yóò ní project tiẹ̀. Ló fi jẹ́ pé bíjọba kan bá ń bẹ lórí àlééfà tí wọ́n ń ṣàwọn kankan lọ tó ṣe dé làjì, àwọn ìjọba kan máa dé wọ́n gbà sẹ́gbẹ́ kan ni o, wọ́n á ní ìṣe project tàwọn, wọ́n gbọ́n project tiwọn gbọ́. Lóòótọ́ àmọ́ sọ wípé kò sí continuity ló fà á. Bàbá Aláàfin àná ní bàbá àwọn ò sí ń bẹ̀, bàbá àwọn ò sí ń bẹ̀ láti sọ fún Lugard pé bí ó ṣe yẹ kọ́kọ́ rèé àbí bẹ́ẹ̀ kọ́. Go to Johnson. See the treaty signed by the Alaafin in 1881 stating, I, Adeyemi I, Alaafin of Ọ̀yọ́, king of Yoruba land. To the best of my understanding, a ti yanjú èyí sẹ́yìn. Ṣùgbọ́n Ọ̀yọ́ ògbógun kógún, wọn ò lè sinmi ìtàkìtàn. Gbogbo nǹkan yóò relevant mọ́ o. But torí pé wọ́n ní point tán fẹ́ proof, wọn ò ní já mi lórí ẹ̀ o, wọn ò ní sinmi lórí ẹ̀. So mo á rí pé everyday ni wọ́n fi ń pọ́ǹpù nǹkan síta. Ṣùgbọ́n tá a mọ̀ tá a fèsì sí mọ́. Ṣùgbọ́n láti fèsì ilé mọ́lẹ̀, à ń láti fèsì sí. Now, only go to Johnson, see treaty signed by the Alaafin àti sọ yẹn, àti mú treaty jáde àti sọ gbogbo ẹ̀. In his letter to the British in 1881, intermixing wars, he wrote, and I quote, I, King of the Yoruba land, I, King of the Yoruba, there is no dispute over that. I have challenged them to a debate
at least for 10 minutes. But they have run away because the facts are there. Somebody wrote recently that the first settlement was ruled by the first Alake. Do you believe that? That the first settlement of Yoruba was established by Alake, who was established in 1830. Question: do you believe the history of Yoruba started in 1830? Alaafin, the first Alake in Abeokuta Okunkenu, was a Sagbua, a chief of Alaafin. Go to the book, Egba and Her Neighbors. To God be the glory. Egba and Her Neighbors. Ọwọ́ mi ti tẹ ilé yun. Written by an eminent professor of history, Professor Saburi Biobaku. Page 15, he wrote that the Egba forest laid within the remotest part of the Alaafin Empire, and how the Alaafin superimposed his authority over the Alake and all other Egba traditional chiefs is acknowledged. Ìyẹn túmọ̀ sí pé Alake Egba náà, torí ibi tí Egba wà ní ìsìn kọ́ lè Egba wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Alake Egba náà ibi tó ń kọ́kọ́ tẹ̀dó sí ó lè jẹ́ surrounding Alaafin, kì í ṣe ibi tí Egba wà ní ìsìn. So and tá bá wá ń sọ̀rọ̀ nípa Alaafin, à ń sọ̀rọ̀ nípa, tá bá ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́, à ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ Empire, because Egba eléyìí ti wà síwájú Ọ̀yọ́ Àtìbà. Ká sọ pé 1830 ni wọ́n bẹ̀rẹ̀ Egba eléyìí, wọ́n bẹ̀rẹ̀ Ọ̀yọ́ Àtìbà ní 1837 mọ́ 1838 bámbá ń lọ. So túmọ̀ sí pé Egba senior Ọ̀yọ́ Àtìbà. Egba lójú òpó tí wọ́n ń tọ̀ ju Ọ̀yọ́ Àtìbà lọ. Egba ló lórí ju Ọ̀yọ́ Àtìbà lọ. Egba sarajọ ju Ọ̀yọ́ Àtìbà lọ. Ọ̀yọ́ Àtìbà lọ kẹran mérò kí ló lè bá pọ̀ torí agbára tó fẹ́ gbà. Àwọn Egba ni wọ́n sùjọ sójú kan. Lọ́jẹ́ kéde wọn jọra, lọ́jẹ́ kéde wọn bára mu, lọ́jẹ́ kí wọn bára mu, lọ́jẹ́ kí wọ́n máa lọ́mẹ̀lọ́mẹ̀lọ́. So now go to the salary scale of all the Obas in 1938. The record of the pay slips is in the palace here. Gbogbo àná la rí. Ibi tá de conclude sí ni pé iye tí wọ́n san fún ọba kọ̀ọ̀kan ó túmọ̀ sí pé honestly sir, ó túmọ̀ sí pé iye okòwò tí wọ́n ń rí, iye ọjà tí wọ́n ń tà fún wọn, iye mọ̀lá tí àwọn òyìnbó ń jẹ lọ́dọ̀ wọn náà fi ń san padà. Allocation ti federal government Nàìjíríà ń pín sí gbogbo state ẹ̀rì owó láti bẹ̀rẹ̀ dópin kọ̀ papọ̀ rí. Kọ̀dẹ̀sẹ̀ tó query kí ló dé tí tọ̀dọ̀ wá fi kéré sí tọ̀dọ̀ àwọn kan, torí federal government ó sọ fún pé resources tá à ń rí ń bẹ̀ ojú tọ̀dọ̀ yín kílẹ̀ yìí ń tà fún wa. Nínú àwọn ìlú tó kéré, Èkìtì ń bẹ ń bẹ, Ọ̀ṣun ń bẹ ń bẹ, kí wọ́n generate l'Èkìtì, kí wọ́n generate l'Oǹdó, kí wọ́n generate l'Ọ̀ṣun internally. So likewise bó ṣe rí láyé ìgbà náà nù. Báwọn òyìnbó ṣe ń rí owó, bọ́n ṣe ń bá wọn gbowó, wọ́n bá wọn gbà sákọ́lẹ̀, ráwọn ajẹ́lẹ̀ kí wọ́n bá wọn gbowó orí, bọ́n ṣe ń rówó orí gbà sí ni wọ́n ṣe ń san padà fún àwọn ọ̀gá wọn tí ń bá wọn gba owó, èyàn àwọn ọba. So eléyìí ìṣe kàrámọ̀ kì í ṣe torí pé yẹn ńlá fi wá morírun wa, láàfin mẹ́tọ́ jẹ́ baba lọ́mọ wa gọ̀gọ̀gọ̀ ni ọ̀wá dábàá bẹ́ẹ̀ mọ̀mọ́. So now Oyo province was constituted on January 14, 1914, and Ife and Ijesha were all under Oyo province. Bàbá gbéjọba kalẹ̀, ibì kan lágbè kalẹ̀ sí. Gbogbo ìlú tí ń pariwo àwọn fẹ́ state lónìí, wọ́n ti fi síbẹ̀ ibi tí wọ́n fẹ́ fi ṣe capital. Lọ́ṣùn state lónìí, torí pé Òṣogbo ni capital, lọ sí mi pé Àtaọ́jà Òṣogbo lólórí ọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Àkúrẹ́ ni capital, dọ̀símì pé Déjì Àkúrẹ́ ju Òṣèmọ̀wé Oǹdó lọ, dọ̀símì pé Déjì Àkúrẹ́ ju Ọlọ́wọ̀ lọ, because point tán fẹ́ prove kò yé wa, kò dẹ̀ sọ̀rọ̀ nu point tán fẹ́ prove, torí gbogbo ẹ̀ ló ní lànà àtètò. Ìbò rí ibì kan gẹ́gẹ́ bí central,
níbi tán ti ń rọ́jà rà dáadáa tán rọ́jà tà dáadáa tán rókò owó ṣe dáadáa níbẹ̀ náà ni wọ́n fi ẹ̀ka wọn sí. ìyẹn kì í ṣe torí pé bóyá Ọ̀yọ́ tóbi jà wọn tó kù lọ tàbí Ọ̀yọ́ lajú jà wọn tó kù lọ tàbí Ọ̀yọ́ Aláàfin Ọ̀yọ́ ló dàgbà jù àbí àgbà ọba. kò sí ẹni tí ó gbé bísíǹsì kalẹ̀ tí ìṣèbí tọ́jà rẹ̀ ó ti tà ni ó gbélé iṣẹ́ sí. ṣé ẹ lè lọ dá okòwò pure water alẹ̀ lábúlé lóko nú oko ní ìjìyàn láyè sìn tán bá kiri pure water dábàá ìwọ̀n láyè ìgbà tá a bẹ̀rẹ̀ sí lọ oko kẹ̀kẹ́ ọ̀kadà machine náà fi máa ń gbé búrẹ́dì wá kò sẹ́ni tí ó dálé iṣẹ́ búrẹ́dì lẹ̀ lóko èèyàn mélòó ló fẹ́ tà fún èèyàn mélòó ní jẹ búrẹ́dì lóko ẹni tí ó fi súná tí ó gùn yán jẹ àwọn tí ó rò màlà tí ó sàmà tí ó ṣe èlùbọ́ gàrí àwọn tí wọ́n ṣe èlùbọ́ ẹ̀gẹ́ tí wọ́n ṣe èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n ṣe èlùbọ́ ọṣù àwọn sùn tán bá bẹ kù wọ́n tún fi ṣe èlùbọ́ sáwọn eléyìí ni ó ra búrẹ́dì jẹ lórí ẹ̀ so exactly bó ṣe rí ngbà náà nù. So now baba ní for purpose of effective administration ẹ gbọ́ o for purposes of effective administration kì í ṣe for supremacy reason àwọn náà ló state ẹ̀ síbẹ̀ for purposes of effective administration kó lè rọrùn fún adán láti ṣèjọba lé lórí. Ọ̀yọ́ province was broken down into 3, namely Ọ̀yọ́ division of Ọ̀yọ́ province, Ìbàdàn division of Ọ̀yọ́ province and Ifẹ̀-Ìjẹ̀ṣà division of Ọ̀yọ́ province. Kí wá ní ó túmọ̀ sí pé Ifẹ̀ wà lọ́ndà Ọ̀yọ́. wọ́n pín mẹ́ta Ifẹ̀-Ìjẹ̀ṣà láti ń jẹ́ dọ̀la ifun bá ṣe wà lọ́sùn yìí Ifẹ̀-Ìjẹ̀ṣà là ń jẹ́ Ifẹ̀-Ìjẹ̀ṣà senatorial district bá a ṣe ń lò látàyébáyé nìyẹn títí dòní. So now ṣé yẹn wá ti túmọ̀ sí pé Ifẹ̀ àti Ìjẹ̀ṣà wà lábẹ́ Ọ̀yọ́ Ìwó ń bẹ sọ́yọ́ tó dé lẹ́yìn nífẹ̀ àti Ìjẹ̀ṣà wà lábẹ́ wọn. Okay o and principal obas in these areas were designated district heads. Kí ló dé tí wọ́n wá designate Aláàfin kó wá head Ìjẹ̀ṣà tàbí kó wá head Ifẹ̀ tàbí kó wá head Gbọ̀ngán tàbí kó wá head Ìkirè. Point táwọn yẹn fẹ́ prove kò yé mi. In Ibadan, the Olúbàdàn was the district head of Ibadan. Ọọ̀ni was the district head of Ifẹ̀. So what are you now talking about? Ngbọ́n náà ti wá wà lábẹ́ yín. Ọ̀nàgún was the district head of Ìlá and Ọ̀wá was district head of Ìgbómìnà. The Alaafin was the paramount head of the whole province in ranking láàyè ìgbàwó láago mélòó táǹtò bẹ́ẹ̀. Kò ṣẹlẹ̀ rí. Alaafin ò district head nǹkan kan gbogbogbò rárá kò wáyé rí. Tó bá wáyé inú ibi tó ti wáyé mo challenge ẹ̀yin Ọ̀yọ́ ẹ mú jáde fún wa inú ibi tó ti wáyé kì í sẹ́yìn lẹ́yìn ẹ̀sẹ̀ lọ́fọ̀ọ́kọ́ o ẹ̀jẹ̀ àrípò jáde ipò wà ní archive. The Alaafin in district head. The Alaafin was the paramount head of the whole province, and in ranking, the Arema, who was the crown prince of the Alaafin, was the district head of Ọ̀yọ́ province. 20 district courts were opened for the 20 districts in the province, and the Alaafin never sat in any of the district courts but at the court of appeal over the 20 district courts. Ẹ já béèrè lọ́wọ́ Ọ̀yọ́ pé nígbà tí Alaafin wá jókòó sí court of appeal káti ẹ̀ pé lóòótọ́ ni ẹjọ́ wo ni wọ́n gbé wá látọ̀yọ́ ẹjọ́ wo wọ́n gbé wá láti Ìjẹ̀ṣà ẹjọ́ wo wọ́n gbé wá láti Ilé-Ifẹ̀ ẹjọ́ wo wọ́n gbé wá láti Ẹ̀gbá ẹjọ́ wo wọ́n gbé wá láti Ìjẹ̀bú ẹjọ́ wo wọ́n gbé wá láti Ọ̀tà ẹjọ́ wo ni wọ́n gbé wá láti Oǹdó ẹjọ́ wo wọ́n gbé wá láti Èkìtì tó jẹ́ pé Aláàfin ló sọ̀fẹ́ yóò wá láti mọ̀ bó bá jẹ́ pé lóòótọ́ o Aláàfin wọn fi ṣe district head o gbogbo wọn o àbí paramount head gbogbo wọn Ọ̀yọ́ parọ́ ju nǹkan mìíràn lọ. Aláàfin ni district ni paramount head kò dẹ̀ jókòó sí kóòtù kankan tán create rí meanwhile wọn inú kóòtù tán tó ti ń head náà gbà lọ́wọ́ ẹ̀ náà gbé fún Bọ̀dé Thomas. What are you talking about? kí ló yẹ tí rọ́bà yẹn yín jẹ́ báyìí ogún tẹ́ ẹ fẹ́ jẹ tẹ́ ẹ lérí jẹ tẹ́ ẹ kan tanra yín tẹ́ ẹ kan parọ́. When there was a problem between Ife and Ìjẹ̀ṣà ìyẹn náà máa fẹ́ reverse Sir John Macpherson asked the Alaafin to intervene nígbà tọ́rọ̀ wá ṣẹlẹ̀ láàrin Aláàfin Olúbàdàn àti Ṣọ̀ún. Ta ni gómìnà àgbà náà pè ta ló bá kì í sọ ní àtọwọ́ òbòkun ni
Yorùbá ní bẹ́ẹ̀yàn méjì bá ń jà ìjàkú akátá ẹnì kẹta ni ó làjà. Wọ́n tún wá ní àìsí ẹnì kẹta lèèyàn méjì fi jà ìjàkú akátá. Bẹ́ẹ̀yàn méjì bá ń jà ẹni tó bá rí kó súnmọ́ wọn tàbí tó sì kẹta náà lápè pé báwọn èèyàn yìí sọ̀rọ̀ àwọn èèyàn ní báwọn sọ̀rọ̀ náà ó sọ fún wọn pé jà ò yẹ ọmọ èèyàn náà ó. So now, as the Alaafin to intervene, the Alaafin sent Ààrẹ ìlú Gbohùn and Alápinni and the number of Ọ̀yọ́mèsì to go and adjudicate. The boundary fixed by Alaafin at Ẹnu-Ọwá still subsists till today. Alaafin kọ́ ló pin bẹ́ẹ̀. Ìjọba àsìkò ìgbà náà ló dá sí ni wọ́n parí ẹ̀. Because Alaafin ò ní authority lórí Ilé Ifẹ̀ rí débi tí ó wá pàṣẹ pé bẹ́ẹ̀ ṣe rìn rè o bẹ́ẹ̀ ṣe ṣe lélẹ̀ o irọ́ bọ̀yọ̀ jẹ́. Ìjọba àsìkò ìgbà náà ló sọ pé ibi ní kẹ́ẹ̀ fi sààlà. To be specific, there are insinuations that the old Oyo state had to be split into two, Oyo and Osun, because of the supremacy right between you and the Ọọni of Ife. Alaafin ń béèrè lọ́wọ́ Alaafin, I would not know the inner workings of government, but I want to tell you this: politics brought out the Ọọni. Politics brought out the Ọọni. Can you imagine that? Ẹ wá béèrè pé politics ọdún wo? Wọ́n ní lọ́dún 1937 tán bẹ̀rẹ̀ meeting wọn lọ́dún 1903 tí Aláàfin kọ́kọ́ jáde politics wo ló wà láyé ìgbà náà? tálàfin ló bá wọn dá síjà àkárìgbò rẹ̀ mà tẹ́lẹ̀pẹ̀. Politics wo ló wà nígbà náà? Because as far as I'm concerned 1903 wọn ò tí ì bí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ 1909 ni wọ́n bí. So now Alaafin tẹ̀síwájú ó ní there are so many things we cannot cover in the course of this interview. Like I told you, the question of whether the Alaafin is supreme is a 20th century phenomenon. When Awolowo emerged the premier of the old western region, that was when the government propped up the Ọọni. Àtúwá béèrè ní 1937 tẹ́jọ́ kó pàdé lọ́balọ́ba lọ́yọ̀ọ́ fọ́tò yín wà Ọọni ló preside. Ńgbẹ̀ sí Ìbàdàn Ọọni ló preside. Ńgbẹ̀ sí Benin Ọọni ló preside. Ńgbẹ̀ sí Ìjẹ̀bú Ọọni ló preside. Ńgbẹ̀ sí Lẹ́gbà Ọọni ló preside. Ńgbẹ̀ sí Ilé-Ifẹ̀ Ọọni ló preside. Sáwọn Awólọ́wọ̀ náà wọ́n sí bẹ́ẹ̀ 1937, 1938, 1939, 1940, 1941 ilẹ̀ yìí kápò. Sọ́ọ̀ni náà ló fà á àbí ṣé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà ló gbàgbára fọ́ nígbà náà? Bàbá ńlá tí wọ́n jáde kúrò láàfin ńgbà tó ní lọ sí Èkó. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà ló fà á ló ní kán jáde kúrò ńbẹ̀. Àbí bàbá yín lọ sọ fáwọn èèbó pé ọ̀rọ̀ iye ọba jíjẹ kọjá agbára òun, Ilé Ifẹ̀ ní kẹ́ ẹ máa lọ. Nígbẹ̀ bàbá òun wà, bàbá òun ló lè yanjú ẹ̀. Ọ̀yọ́ ẹyẹ parọ́ mọ́ o. Okay, and the only way they could do it successfully then was to get rid of the Alaafin, which they did by deposing the Alaafin, and Ọọni Adéṣọjí Adérẹ̀mí on August 8, 1960 was appointed the governor of the western region. The governorship thing was to give leverage to a man who never founded any empire. Ọ̀rọ̀ empire ni ó pa yín, ọ̀rọ̀ empire ni ó destroy yín, ọ̀rọ̀ empire ni ó bà yé yín jẹ́ kàn yín. Bẹ́ẹ̀ bá sinmi lórí láti máa promote dead empire. Empire ti kúrégbé empire ti sùn. Ibi empire gan ti lògbà gan ẹ lè locate ẹ mọ́. Ọgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ní Aláàfin ráwọn èèyàn lọ síbi empire wọn. Bóyá fẹ́ kó padà sílé. Bóde bá lè mọ ilé náà nílé mọ́ padà sí. Kọ̀rẹ̀ sígbà tí èèyàn délé tí ò rí lédè a jẹ́ pé ìpínlẹ̀ Kwara lè tún padà bọ́ síhùn ẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́. Kò síjà láàrin ẹ̀yin àti Ṣọ̀ún mọ́, kò síjà láàrin ẹ̀yin àti Olúbàdàn mọ́, ẹ̀yin àti Emir Ìlọrin lẹ́jọ́ ọmọ kọ́mọ lùpọ̀ bọ́. Gàmbàrí pa Fúlàní kúkú lẹ́yìn méjèèjì kò sẹ́jọ́ ń bẹ̀.
ìran kan náà ní kàún gan ní Gàmbàrí ọmọ wúkúwúkú àtùbàrìbá àti tápà gbogbo ẹ̀ mọ́ra wọn Ọlọ́run ràn yín lọ́wọ́. So wọ́n wá ní wọ́n gbé governorship fún ẹni tí ò kí ń ṣe tí ò ní empire, ṣùgbọ́n Ọọ̀ni Adésọjí Adérẹ̀mí was educated. Alaafin mélòó ló kàwé ńgbà náà tí wọ́n fi hàn jẹ governor? Kí lè exposure wọn? Kí lè exposure wọn? And again, gbogbo ayé mọ ibi tó rírun gbogbo ọmọ káàrọ̀ òjìrè wa Fulani people àbí. When they organized the traditional rulers forum in Abuja, Yoruba Obas were ridiculed. They put all the emirs on the first row and put Yoruba Obas, including the Ọọni, on the second row. When I came in, I asked for my seat, and they wanted me to go and sit at the back. I just removed one of the tags and sat beside the Sultan of Sokoto. Ẹnikẹ́ni tí bá ti ń jà sáàyè kò tọ́ sáàyè yẹn. Àwọn ọ̀jọ̀gbọ́n ní tó bá lọ sí òde àríyá, má jókòó sọ́wọ́ wájú, ẹ̀yìn ni kó jókòó sí. Torí gbà tá darí ètò ọba bẹ̀rẹ̀ program tí ọmọ wa pé ẹjọ́ o afẹ́bẹ̀yìn bàbá wa yìí mọ̀mọ́ wa tẹ́ jókòó sọ́wọ́ wájú yìí, àwọn àlejò kan láfa ìyẹn lẹ̀ fún ẹjọ́ torí Ọlọ́run ẹ bá bọ́ sí síìtì kẹrin síìtì karùn lẹ́yìn tẹ́ẹ̀ nílé láì jókòó sẹ́yìn síìtì bẹ̀ gan mọ́. Gbogbo nǹkan kan náà fi jàgídíjàgan ṣe. Ọọ̀ni will never sit níbi tí wọn ò fi táàgì orúkọ wọn sí. Kàkà bẹ́ẹ̀ Ọọ̀ni ọ̀yà ní jókòó rárá, Ọọ̀ni ọmọ lọ ni. Nítorí ó fi máa yọ táàgì kúrò lọ gbága síbi wọn ò gbága ẹ̀ sí. Ọlọ́run ní yan ni sípò, Ọlọ́run ní fi yan so lórí. Yorùbá alágbà tí ń fọ́ ní káà láì lówó lọ́wọ́ ẹbí pákó ajá ní gbó. Wọ́n wá ní bàbá bọ́lọ̀ wọn ò bá pe ní bàbá ayé gbìyànjú ṣe bí àgbà. Ẹ bá ní kankanjú mọ̀ wọ́n kanjú gbàgbé olúwa rẹ̀ náà ni, kò ní sí respect fún tọ̀hún. Àti ha àti bí látìgbà tí Aláàfin ti wá gbàgà kúò tọyọ táàgì kúò nǹkan kan sí wọn pọn létò Ọọ̀ni ní national látìgbà náà lọ. Ṣé wọ́n respect ẹ̀ bí Ọọ̀ni? Ṣé wọ́n respect ẹ̀ ju Ọọ̀ni lọ? Ṣé wọ́n torí ẹ̀ fẹ́ ṣe nǹkan ní national kí wọ́n pe Aláàfin instead of Ọọ̀ni? Gbogbo àwọn nǹkan tí ò dùn máa Ọ̀yọ́ nù lélẹ́yìí kò dé sẹ́ni tó lè tuntun. Bí kádàrá ṣe tónu bọ́lọ̀ wọn bá ṣe tónu bí ìpín ṣe tó nìyẹn. Ẹgbẹgbẹ̀rún Aláàfin kan ò lè tuntun. Àwọn ọmọ Ọ̀yọ́ kan máa sunkún lórí social media náà ni. Ariwo wọn ò ní hu tẹ̀tẹ̀ kò dẹ̀ ní change anything.